ọ̀tá ń bẹ nílé olóde, Olúwa gbà mí o. Wọ́n ṣèpàdé olórí mi, Olúwa fi inú àtàrà tó ká. Wọ́n gbàdúrà kí irú mi lè jábọ́, Olúwa má gbà fún wọn. Kán lè wí pé ṣé àwọn ò sọ, Olúwa gbogbo ẹni tó ṣèpàdé lórí mi, Olúwa tú wọn ká. Àti ìwọ tó ń wò mí, gbogbo ẹni tó kóra wọn jọpọ̀ lórí ọ̀rọ̀ ayé wa, tó ń ṣèpàdé lọ́sàn-án àrà àti inú Olúwa, ó máa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ ní sọ́pà mi. Ọ̀tá bẹ ní ilé olóde, àwọn amúniṣe ni, aṣeni tó bá ní dárò, afẹ́mọ́niṣe ni, àwọn orogún ògo tó yé mi ká. Olúwa fi inú àti àrà, Olúwa fi irun wọn dànù. Wọ́n ṣèpàdé olórí mi, ta ló kóra wọn jọ lórí ọ̀rọ̀ ayé mi? Nípàdé oṣù, nípàdé àjẹ́, nípàdé mèrè, nípàdé ẹlẹ́yẹ, ta ló kóra wọn jọ lórí ọ̀rọ̀ ayé tiẹ̀ náà tó ń gbọ́ mi tó wọ̀ mí? Níbikíbi tó ti kóra wọn jọ pọ̀ ní àgbáyé, Olúwa máa run wọn dànù ni, ó máa yan ogbó èyí tiwọn, ó máa run wọn wómúwómú, ó máa ṣe wọn bọ́ ṣe ń ṣòdì yẹn. Wọ́n gbàdúrà kí irú mi lè jábọ́, ta ló fẹ́ kí n jábọ́? Olúwa já wọn bọ́, jára wọn bọ́, bó ti wù kán ga tó fà wọ́n lulẹ̀, bó ti wù kán ní ipò tó kán lágbára tó, Olúwa fà wọ́n lulẹ̀ gbàgbára lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà kí irú mi lè jábọ́, ká sọ wípé ṣé àwa ò sọ, Olúwa má jẹ́ orí fún ọ bọ́ ṣe. Gbogbo ẹni tó fẹ́ kí n kú sọ bẹ́ẹ̀, gbogbo ẹni tó fẹ́ kí n kú, Olúwa jẹ́ kó gbà kú mi kú. Gbogbo ẹni tó fẹ́ kọ́kọ́ mi kú, àwọn oníkọ́kọ́ wọn kú. Gbogbo ẹni tó fẹ́ kọ́mọ mi kú, àwọn oníkọ́mọ wọn kú. Gbogbo ẹni tó fẹ́ kí n wà láyé kí n má ní fọkànbalẹ̀, àwọn oníkọ́ má ní fọkànbalẹ̀. Gbogbo ẹni tó fẹ́ kí n kú sínú ìṣòro, àwọn oníkọ́ kú sínú ìṣòro. Gbogbo ẹni tó ní kí n má lọ́mọ láyé, àwọn oníkọ́ kú láì lọ́mọ láyé. Gbogbo ẹni tó ní kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, àwọn kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tó ní kí n má lálàáfíà, àwọn oníkọ́ má lálàáfíà. Gbogbo tó pètèpèrò fún ayé mi, Olúwa yí dà lé wọn lórí. Ṣé báyìí Olúwa yí dà lé wọn lórí. Gbogbo nǹkan búburú tó fẹ́ gbọ́ nípa mi má jẹ́ kán gbọ́. Ẹni fẹ́ mọ̀ ṣẹ́jú akọni apẹ́ létí omi. Gbogbo nǹkan búburú tó ń retí pé kó ṣẹlẹ̀ sí mi, Olúwa àwọn ni kó ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni Olúwa bó ṣe rí mi jẹ́jẹ́ mò ń lọ, Olúwa mi ní kí tẹnikẹ́ni má dà funfun lọ́wọ́ mi, Olúwa inú mi mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa bó ṣe mí mi ò ro bí sẹ́ni kankan, má jẹ́ kéèyàn kó rí mi mú, Olúwa kọ́ má sọ pé alákòrí ti lọ gàdàgàdàgàdàgà. Olúwa bó ṣe rí mi ò ro bí sẹ́nikẹ́ni, Olúwa mi ò ro bí sẹ́ni kankan, Olúwa má gbà kéèyàn rí mi mú, Olúwa kọ́ má sọ pé alákòrí ti lọ gàdàgàdàgàdàgà. Gbogbo ẹni tó dúró tó fẹ́ fèmí àti ẹ tó fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́, Olúwa máa dúró tì wọ́n. Bẹ́ẹ̀ ni ìrètí wọn máa já sásán lórí èmi àti ẹ. Gbogbo búburú tó ti ṣèpàdé lé lórí, tó ti parí iṣẹ́ nínú òkùnkùn, mo yí dànù, sọ pé mo yí dànù lórúkọ Jésù. Ìmọ̀ náà ò ní jọ, etí náà ò ní dúró. Tálẹ́ni tó ń gbìgbà tí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, ẹ gbìmọ̀ pọ̀ yóò dasán, ẹ sọ̀rọ̀ náà kò ní dúró. Ní kíkójọ ẹ kóra yín jọ, kì í ṣe nípa ẹ̀mí Olúwa lolúwa wí. Ẹni tó kóra wọn jọ torí èmi àti ẹ, lórúkọ Jésù wọ́n máa túká pẹ̀lú iná ni, iná máa run wọn dànù. Ó ní iná síwájú Olúwa, ó yí àwọn ojú àwọn ọ̀tá rẹ̀ yí káàkiri. Mo rí iná Olúwa kọjá síwájú èmi àti ẹ, ojú ogun ayé wa run, ojú ìdààmú ayé wa run, ojú ogun ayé àwọn ọmọ wa run, ojú ogun ayé àwọn ọkọ wa run, ojú gbogbo ìdààmú ayé wa run, ojú gbogbo àwọn ọ̀tá wa run lórúkọ Jésù. Àmín.